meje undia meje Jackie si ha eh ti lo pa o iwo lo joba mi o won le fe mo bi mo laarin ara yin opa ni mi gbogbo ti mo so ninu le o ase ti eni emi ku ta dale mo fo ogun loto balogun kabiyesi o oro tin bele ti dogun e lo mura ogun so lo kemi leyin o be ni mo ni hai mo ni